And South African good, and Nigerian good, and Ghana good, and Dubai good, and Australian good, and US good. I don't want peace. MaryGold, kí lẹ mọ̀ pa gold tẹ́ fi ṣe tí àtọ̀run yìí? Nǹkan tí mo mọ̀ pa gold pọ̀. A ní white gold, a ní green, a lóríṣiríṣi gold. So kọ́lọ́ ní ọba ti fẹ́ lè ọmọ choose. Ìlú wo lẹ ti wá? Gold mo choose. Gold lẹ choose. Gold ni ìlú yín? Irọ́. Èkìtì ni mí. So Èkìtì ní black gold. Pẹ̀lẹ́ jàre gentleman. Bẹ́ẹ̀ ṣe ń béèrè lọ́wọ́ yẹn, orí mi ti ń fọ́ mi. Irọ́ ni o. Wàláhì. Ẹ ti gbọ́ sọ yẹn, ẹ béèrè lọ́wọ́ mi lẹ́ẹ̀kan sí. Ẹ jọ̀ọ́ kí lẹ̀yin mọ̀ pa gold tẹ́ fi sí ọrùn yìí? Celine gold wà. Àwọn gold míì wà. Bí wọ́n ti ń fọ́ àpáta, wọ́n ti máa ń rí gold. Okay. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. 1984 gold ni mo fọ́ tí mo fi débi tí mo dé. Irọ́ ni o. Bẹ́ẹ̀ ni. Kábíyèsí. Ara ìlú àná lè mọ nǹkan tó ń pè ní gold. Bẹ́ẹ̀ni. And South African good, and Nigerian good, and Ghana good, and Dubai good, and Australian good, and US good. Yàtọ̀ ló wà ń bẹ̀. Ṣé màá ní kábíyèsí ń parọ́ nítorí Ọlọ́run? A ní Nigeria gold. Irọ́ ni o. Australia gold nǹkan. Yes. Mi ò gbọ́ rí o. Àwọn ilé ìta gold wọn. Ọrùn mi ní kẹ́ ẹ wò. Bẹ́ẹ̀ ni ọrùn kábíyèsí. Ṣé yìí náà ò rí ni? Kílẹ̀ yìí náà wọ̀. Kílẹ̀ wọ̀ tí kábíyèsí ò wọ̀. Imagine. Ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn mi. Èwo nù wọn ló gba ọ̀rọ̀ yìí sìn. Kò sẹ́ni tó gbà á. Zamargold nìkan ló lè sọ fún yín. Èyí ta gold àbí? Èmi ta gold. Iléeṣẹ́ wa iléeṣẹ́ Zamargold. Gold là ń tà. Àti gold àti diamond gbogbo ẹ̀ là ń tà. Tẹ́ bá dẹ̀ fẹ́ wristwatch oríṣiríṣi nǹkan tẹ́ bá fẹ́ òun lè máa rí lọ́dọ̀ tiwa. Irú gold tí wọ́n wọ̀ àti oríṣiríṣi gold tó wà. Ó yẹ ẹjẹ́ ń jayín sí. Ṣé ọmọ ìpè 18 karat gold ní gbogbo yín mọ̀? Ṣé ọmọ ìpè ó ní medium? Ṣé ọmọ ìpè ó ní normal? Ṣé ọmọ ìpè ó ní extra? Ṣé ọmọ ìpè ó ní super extra? Ṣé ọmọ ìpè ó tún wá ní exclusive? Ẹ lè mọ̀ ẹ̀yin kàn ń gbé gold sọ́rùn ni. Ṣé ọmọ ìpè inú gold ń sìn? 18 karat, 21 karat, 22 karat àti 24 karat wà. Bóyá kọ̀ọ̀kan gold sọ́rùn mọ́. Ṣé ó dà bẹ́ẹ̀? Mo mọ̀ pé kí n ta fake ni. But mo fẹ́ mọ grade mi láàrin àwọn méjèèjì. Mo fẹ́ mọ what mi. Tí wọ́n ní kí n access ẹ̀yin sìn. Ẹ̀yin ṣì rẹ̀ bẹ́ẹ̀ bí 20 over 100. Ẹ̀yin ṣì gbìyànjú díẹ̀. Ṣé o yẹ yín bẹ̀ yẹn? Ẹ ṣì wọ 60. Ẹ wọ 60 fẹ́ẹ́fẹ́. Kábíyèsí o. Ẹni rọ́bà fi lọ́bà pa. Ẹni rọ́bà fi lọ́bà pa. Jẹ̀nú sàbí. Ẹ wo pàǹpà ọrùn kábíyèsí. Ó ra ẹ̀yin méjèèjì. Ó ra ẹ̀yin pàṣẹ yìí. Ó yẹ ẹ̀sìn. Ògo burúkú. Ògo ńlá, ògo tó sọ. Àwa nìyẹn.